Màámi ọmọ Bọ́láńlé o, Fọláṣadé ọmọ Kọ́mọláfẹ́ tí ń sọjọ́ bí lónìí mo wá kí. Màmá Mary Àìná Òrosùn, ṣebí wọ́n ni mò ń pè. Mọ́ ṣe bínú pé mo bá ọ lóye, mo pe ọ lórúkọ. Mebí lórúkọ là á pọ̀ Báládé. Lórúkọ là á pè lóye láwùjọ ni. Mo bá ọ láyé, mo pe ọ lórúkọ. Màámi Fọláṣadé o, mo bá ọ dúpẹ́ wípé kò rọdún tuntun. Mo pé o dúpẹ́ lọ́wọ́ oríire àpérè o. Dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ. Orí ní gbé ni, orí ní ńlá ni. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí yín, tí wọ́n ti kú, tí wọ́n ti rè wálé àṣà o. A ò mọ̀mọ́ fi yọ wọ́n o. Ṣe la fi ń bọ̀ gbórúkọ Elédùmarè ọba Gani tó dá ọ sí dọjọ́ tó ní. Kórè wá jẹ́ ó pẹ́ nílé ayé, kó o pẹ́ bí mọ̀ pẹ́ ṣe ń pẹ́. Kó o dàgbà kó dògbò, Màámi kó o dàgbà kó dògbò. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Màmá Mary Àìná o, ọmọ Bọ́láńlé ṣebí wọ́n ni mò ń kí. Màmá Esther Fọláṣadé o, mọ̀mọ́ ní fọdún eléyìí ṣòpin. Màmá Bólúwá ti fẹ́, ìwọ mọ̀ ní tọ́nà wo bòjì ọmọ. Onímọ̀ sáré ọmọ, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Màámi Fọláṣadé, orí ọdún wá nídé, ká mọ́ ṣe rí ọ̀wọ́ bí ìran. Orí ọmọ rẹ kan ló pè mí sórí aago. Àìná o, Mary láti Libya lóní wá bóun kí wúrà hun wípé òkú ọdún. Ó ní àrídùnnú mi ni, Àkànní wá bá mi kí. Ìfẹ́ ayé mi ni, wá bá mi kí. Wá bá mi kó nínú re, wá bá mi kábíàmọ àgbọ̀njá gbọ̀rọ̀ pọ̀nmọ́. Àbíàmọ tí ń dúró tọmọ níjọ́ Ògúnlé. Esther ọmọ rẹ láti Libya, ó ní mọ̀ kí ọ wípé òkú ọdún. Linda ọmọ rẹ náà láti Libya ló ní mọ̀ kí ọ wípé òkú ọdún. Ó ní kó pẹ́ láyé kan ní kése, láṣẹ Elédùmarè ọba. Felix náà ní mọ̀ kí ọ, Bólúwá ti fẹ́ náà ní mọ̀ kí ọ. Samuel ní mọ̀ kí ọ wípé òkú ọdún. Bèbí Síre náà ní mọ̀ kí ọ. Àwọn ọmọ rẹ náà ní bóun kí ọ dáadáa wípé òkú ọdún. Taofik ní òkú ọdún. Ọlámídé ní òsìkú àṣeyẹ ni. Adéyẹmí náà ní mọ̀ kí ọ dáadáa. Ìsíákì ní àṣeyísà mọ́dún, ó lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ délé ọ̀hún bàbá rẹ̀. Màámi Fọláṣadé jẹ́ ilé o. Ọmọ Bọ́láńlé dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mebí wà lọ́mọ Èkìtì o, Èkìtì kété. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ wa ọmọ ẹkùn mo wá. Ọmọ Ajíbólúgbàlà sọ̀rọ̀, mebí wà lọ́mọ aládé àwúre. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ alágbogbo àjínú gbọ̀ngbọ̀ngbọ̀n. Mebí wà lọ́mọ onílà láti fi sáké igi náà wọn ní pọ́rọ́mù ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Mẹ́bẹ́yìn lọ́mọ afẹ́wé ṣùgbẹ́ kan gbà kan, ẹ̀yin lọ́mọ wá o. Ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè lábọ́ bá gùn wọ́n láyé pé ń bá tètè ṣí, ń bá bọ́bà rèdí àgbọ̀n. Nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹ̀yin lọ́mọ amákàrà sábẹ́bù jẹ. Èyí ṣe pé àbíṣàhùn, èyí ṣe pé àbíṣàhùn rárá. Ìṣẹ̀dálẹ̀ lè bàbá rẹ̀ máa ní. Èdè Ọ̀yá dùn àròkún, èdè Ọ̀yá dùn àrọ̀sà. Ẹ̀yin lọ́mọ bàrí nọ́lá, ọmọ oníyanyan. Ọmọ àsọyẹ́ tán kó tó ṣòro. Èkìtì onífẹ̀hàn kàbí yan láéláé. Bí yan bá mọ̀ bí ń tí, bí ó bá jògbòrò lọ. Ẹ̀dá kan jẹ́ ká lọ rè é fẹ́ dìde jẹ. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ sàpátà dowó, ọmọ sàpátà dọ́là ayé ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Màámi ọmọ Bọ́láńlé mo ló kú ọdún. Fọláṣadé mo ló sì kú àṣeyẹ. Ọmọ Kọ́mọláfẹ́, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní kọrin wíkí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah dára ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.